àti dóra wa bí 2000 times mo ń ṣọmọ bẹ́ẹ̀ ni ṣé ẹ̀ try ẹ̀ ni bàtà rí pé mo ń ṣọmọ bẹ́ẹ̀ lẹ́ pa mí tì náà ṣé abára wa sùn rí ni ṣé nǹkan pa wá pọ̀ rí ẹnu ayé lè fi sọ nínú nǹkan tẹ́ ẹ kọjá dé náà. ìyẹn wá sọ pé ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ láti fi ogún ojú mi lòún náà ló fún jayé lórí ó dà tó bá tó bẹ́ẹ̀ delete gbogbo iṣẹ́ mi tó wà lórí yìí swaga janja janga àbí jinga singa àbí cinderella àbí janga singa tó ń ṣe swaga jinja àbí kí ló ń bá káàkiri. ẹ̀yin èèyàn wa Bùsọ́lá Ẹlẹ́yẹlé ó ti jáde ó jáde tán wàá sọ̀rọ̀ nípa arákùnrin tí a mọ̀ sí Gbénga Adéwùsì tí ó ní orí ìpun o. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bùsọ́lá Ẹlẹ́yẹlé tí ó sọ nípa arákùnrin. Ó ní ògo òun ló lù, ó ní owó òun ló ná. ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ. delete gbogbo iṣẹ́ mi tó wà ń bẹ̀ tó bá tó gbogbo ẹnikẹ́ni tó bá ti ń hùwà èpè tí ọmọ aráyé bá ń ṣàdúrà fún iṣẹ́ owó ẹ̀ á máa ṣépè fún o èyí tó bá ti ń hùwà àdúrà tí ọmọ aráyé bá ń ṣépè fún iṣẹ́ owó ẹ̀ á máa ṣàdúrà fún. I have gotten calls from so many media companies today. I rejected them all. Tí nínú wọn bá wà online kó máa confirm ẹ̀ pé mo reject ẹ̀ pé mi ò ṣe anything. Kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn gan, it was just a slip of tongue. Kò yẹ kí n sọ. Mo reject gbogbo interviews mo ní mi ò ṣe. I didn't mean for a scandal or any wahala to happen. You know they talk say me I want to use Mohbad. I should even call that boy name. You know, post Sam, say rest in peace. You know, do anything about him. Now you do call him Mohbad anyhow. And God will punish that man. We talk say me to talk call Mohbad. Don't get it twisted. I love that boy with all my heart. Right from the first day I heard his song. Adéwùsì gbogbo orin tẹ́rin lérí ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn tẹ́ lọ nílọrin àti gbogbo àwọn ibi tẹ́ lọ gbogbo ẹni mo mọ̀ tẹ́ ti ní kó pa mí lẹ́nu mọ́ ìgbà kan lẹ́ni kí n kú kú òjijì kẹlẹ̀ wá jókòó lórí mọ́tò tó ń sìnkú sí àbí mọ́tò tó ń gbókù lọ. Kelly Jaye, didn't you tell one of your editors that if I gbogbo àwọn life London gbogbo everything tí mo ṣe that anyhow anything ló lè ṣẹlẹ̀ sí artist ìgbà ilé o máa ráyè ta dáadáa bàbá àsìkò Undertaker na only God could judge you everything wey you talk na only God could judge you every lies you told na only God could judge you. Everything where you say, now only God could judge you. Ẹlẹ́yẹlé asọ̀rọ̀ mátàsí. Alábàárìn àṣeyọrí òògùn ojú mi ni máa jẹ́ lọ. Ọlọ́run ń bọ̀. Bí ọkàn tí a jù síwájú níwà ènìyàn. Bó bá pẹ́ ta tí ń rìn o, a